kí n tún sáré kí wa káàbọ̀ padà sórí ìkànnì Gist Entertainment TV. Ẹ wò ó, eléyìí tún yà mí lẹ́nu ohun tí Alhaji Akande Taye Currency tó sọ nípa Alhaji Wasiu Alabi Pasuma, tó sọ nípa Malaika, tó sọ nípa Obesere, tó sọ nípa Sule Adio àtàwẹ́wẹ́. Ó lágbára gan, ó yà mí lẹ́nu. Èmi nìkan kọ́ ni ń gbọ́, mo ní sáré mú wá fún yín ni. Ẹ má gbàgbé, ẹ bá ń kílìkì lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń share, ẹ bá ń pín kó délé kó lọ fáfá dáadáa. Ó yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Èmi mọ̀ lé, mo bọ́ bẹ̀ ńlẹ̀, mo ń jẹ́ ẹlẹ́jọ́ dáa fún mi o, wọ́n mọ̀ mi. Bẹ́ẹ̀ mo sì ń jẹ́ sọ̀nàrẹ́bù, ṣé ìlọ́dún mẹ́ta ṣé náà jẹ́ bàbá mi. Bẹ́ẹ̀ ṣe kúlẹ̀ ara yín lọ́la ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Ẹ má borí ọmọdé ẹ̀ fún mi jẹ́ bàbá. Ìjọ èmo ti ní lọ́mọ̀ bí parí pàṣẹ bóyá lọ́dọ̀ balẹ̀ kò ní mí nì pàṣẹ ti dọ̀ balẹ̀ ẹ̀fẹ̀ ní ìmọ̀ rí kò ní mí nì bí bá ti dọ̀ balẹ̀ ẹ̀fọ̀ káwá jùbọ́lá kò ní mí nílẹ̀ o. Ẹ̀yin tẹ fẹ́ àmì Yéṣu ìyẹn máa ṣe mí. Ẹ̀yin tẹ wá fẹ́ràn máa ṣe bẹ́ẹ̀ ló ṣe gbàdọ̀ balẹ̀ bẹ́ẹ̀ máa ṣe kú. Àbẹ̀ Yéṣu pé jọ̀wọ́ ẹ máa wà fún ìwà wọn. Ẹ̀yin tẹ jẹ́ pàṣípà bá sínáàbù. Táyé lónìí dẹ̀ lámọ̀. Ẹgbẹ́ jẹ́ Fọ́lẹ́sífọ́s Club. Pàṣẹ lónìí dẹ̀ lámọ̀. Ẹgbẹ́ jẹ́ Nàláyélúwà. Àwọn fáńsítọ́ náà bàbá ní Yéṣu ló náà fún wa o. Bí àṣàpá bàbá sílẹ̀ ṣe ṣe pàdé ní pé tó bá lọ náà ogun bá ṣòro inú mi àwọn tó. Tọ́lá làwọn máa lága tó bá náà. Bùrọ̀ táwọn ẹni sílẹ̀ èèyàn gbogbo wa. Ẹjọ́ ó ti tó báyìí. Ó ti tó báyìí. Iṣẹ́ tá a ṣe dàbí dé London, dàbí kọ́lé, dàbí bímọ tó hàn. Ẹjọ́ ọjọ́ ẹni máa fọ́ wa sùn. Lómi àti Pasuma ó ti tó. Ìbàdàn àgbọ̀lá ọmọ ní Yéṣu mú mi ẹni máa mọ̀ síbẹ̀. Wọ́n parí ìjà fún wa. Ọmọ ṣe é nílẹ̀ ọ̀gá mi ní Pasuma. Ẹsẹ̀ àníwá. Àwọn tí màá sọ̀rọ̀ lọ́gbọ́ ìlànà. Ìyá bá mú lọ èyí aláàbí sílé wọn náà àdúró. Adáwọ̀ ewé ètò sí ọba ẹgbẹ́ o. Àbí òsílé wọn náà aláàbí sílé wọn náà àdúró. Àgbẹ̀fọ́ wa o, alájí aláwọ̀ sẹ́fì wòlé kúlé, sẹ́fì kágbèsò, aláwọ̀ dékúlé sẹ́fì bàbá ábíá, ọlọ́jà nípé aláwọ̀ sẹ́fì o. Ìwé kúlé ní kọ́ ìgbàlẹ̀. Báwo máa ń tọ́ fújì? Bàbá bọ́ sílẹ̀, ó fẹ́ ṣe eré àbáṣe. Aláàjì kúrúdù ti àbáṣe. Ó fẹ́ ṣe eré àbáṣe. Aláàjì Akande, àbáṣe àbáṣe ọ̀gá. Àlùkò ẹ̀rọ ṣe ìwọ́n o, bàbá àbọ̀sẹ̀dẹ̀ o, yóò bí àríwá rẹ́bí. Orí jẹ́jẹ́ mo ṣeré, ẹ̀kọ́ mi lélẹ́rẹ́, gbogbo ìfẹ́ sí wọn. Jẹ́jẹ́ ni mo ṣeré, ẹ̀kọ́ mi lélẹ́rẹ́, gbogbo ìfẹ́ sí wọn.
ẹnu àwọn tí ń dárúkọ yìí ó dá àwọn náà sọ̀rọ̀ yìí. Tó bá ní ní tìrú mọ́ ló dára, ẹni tó bá ní nọ́mbà àwọn kòkòrò ló dá iṣẹ́ báyìí. Adúgbò ẹsẹ̀ ńlá gbèsè, adúgbò jẹ́ ẹ̀kọ́ ipò mọ̀ sọ báyìí. Àríwá ti kú jù. Àwọn tí ń dárúkọ báyìí, kẹ́ ẹ tó lè ra àríwá bá a sọ dá. Àtàwọn tó kú lẹ́yìn ni wọ́n sọ ọ́. Kẹ́ ẹ tó lè ra àríwá. Kẹ́ ẹ tó lè ra àríwá. Kẹ́ ẹ tó lè ra àríwá. Ó máa ń pẹ́ tó ọmọ àwọn tí ó sì máa pẹ́lẹ́ dá. Ó dá obìnrin mi sí ní pé ẹ̀ńdẹ́ bá jẹ́ búlọ́gà. Ẹ ṣí àdúgbò ẹ̀ẹ́dí fẹ́ wa ni ẹ̀ẹ́fẹ́ràn wa ni. Lẹ́sìn jẹ́ búlọ́gà. Ó ṣe wá jẹ́ àwọn nìkan lẹ́ ń blọ́g. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìta ṣe tó dá o. Ẹ jẹ́ kọ́kọ́. Ìta ṣe tí ó dá ẹ jẹ́ kọ́kọ́. Abẹ́yìn o. Ẹ má ṣe tí ó dá àwọn ṣe ẹ̀jẹ̀ o. Ọ̀rẹ́ ìṣẹ́ má ṣe bí wá. Afẹ́kẹ́ máa wíhùn kọ̀ọ̀kan lórí wa mọ́ táì. Gbogbo dáadáa bá ṣe ní kẹsàn. Ìta ṣe tí ó dá. Bébí má sì ní ìsílẹ̀ kàbẹ̀yìn ó táì. Bẹ́ẹ̀ bá kó pass máa lọ láì. Ẹ ti mú táyé kọrin sí ni. Bẹ́ẹ̀ bá ní ìrètò ẹ̀kú táyé. Ẹ̀kú fẹ́ni kan lé o. Ẹ̀kú àwọn ọmọdé jẹ ní. Ẹ̀kú bá aṣọ ní àwọn ọmọ ṣe ẹ̀ríbẹ̀ o. Bẹ́ẹ̀ bá mi dáyé. Ẹ ti bá mi pass máa ní. Bẹ́ẹ̀ bá mi pass máa. Ẹ ti ní àkọrin sí ìbò dáadáa. Yàrá Mùsùlùmí ọ̀nà ìyàbí owó láàrin ẹjọ́ wa bẹ̀yìn o. Ẹ ti bí wọn máa lọ dàgbà aláì ló wà. Ẹ ti bá wọn máa lọ dàgbà. Ẹ ti bá àwọn òṣèré lórí mọ́tò ìrìnà. Ọba ní nígbà nígbà ní sọ ìrìnà. Bẹ́ẹ̀ bá bú rẹ̀ ní àlùkò. Gbogbo ní fújì rẹ bú. Ẹ máa máa pẹ́ lẹ́nu ẹni kọ̀ọ̀kan látàlẹ́ yìí. Ẹjọ́ agbẹ̀yìn ẹ̀yìn fọ́ọ̀sì ó tẹ̀ wá tọ́ dáadáa máa bọ́ ní Yéṣu fún ìyẹn máa ṣe sọ síta ẹ̀yin tó máa ń pè jáde ẹ fi pírẹ́ǹsì ọmọ ṣe rẹ̀ níbẹ̀ ẹgbẹ́ ìpínjà ẹni ìkejì mi ẹ fi pírẹ́ǹsì o àfẹ́ alála àníwá mọ́tà àgbàdo ti years ẹjẹ́ ìpèsè ọwọ́ mi Yéṣu fún bẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ máa wọ́. Ẹ máa wá bọ́lọ́ọ̀sì. Ẹ jọ ẹ máa bá àbújá ìjẹ́mọ̀ o. Aláàlá àwọn òrùwò. Ẹ ló sùn. Ẹ ló kún fún àìsùn pariwo. Ẹ jọ ẹ bá bá mú bá a sùn náà. Ẹ bá ní sọ ẹ ní. Ẹ bá mú bá ẹ. Ẹ fún bá a sùn náà o. Bẹ́ẹ̀ bá bá làwọn ṣe é fi wò, ẹ kú Pasuma nù o. Bẹ́ẹ̀ bá sọ bàbá tó sílẹ̀ láì dá, ẹ bó wá sí o, Àlàbí Jíbọ́lá ọ̀gá. Gbogbo abọ́dá àti bọ́ ṣe wọ́pọ̀. Ẹni tí ò bá sọ nínú wọn máa bọ́ ní Yéṣu fún mi. Òun là máa mú lálábò sí láàrin wa, àti bọ́ ṣe wọ́pọ̀. Kò sí dúró sí láàrin wa mọ́. Ẹjọ́ tó ní inú ọ̀hún mọ́mọ́. Ẹni tá a bá sọ, ẹni tí kò bá sọ ẹ̀ tó fọwọ́. Ẹni tá a lọ fi bá sùn àbá. Tó bá rí tó bínú o, ẹjọ́ Yéṣu fún wa. Ẹjọ́ ní kí Pasuma àdáda. Tó bá bẹ̀rẹ̀ ẹni máa lè ṣe ìsúlẹ̀ àlàó máláìkà abẹ́yìn. Ẹ bá bọ́ sọ ọpọ ni o. Bá a ṣe kúrò àwọn báyìí. Orí fújì yìí kò tẹ́ wa lọ́rùn ojú tó fi ń wò wá kò tẹ́ mi lọ́rùn débi sí abẹ́yẹ ẹ̀kọ́ kí ló bá sórí yìí o òun tó bá sórí yìí èsì mú yẹ wò ẹ̀kọ́ kí ni mo rí tí mo fi gbá bára sílẹ̀ náà. Bàlàbàlẹ̀ òun tó jẹ́ ẹ̀kọ́ bára lẹ̀ lálẹ́
Yéésù mú lọ́dún yìí. Ọ̀nàrẹ́bù Yéésù mú abábídílé. Onítáyé oládì ní Pàṣẹ. Kórè ní ìwé mọ́dé. Wọ́n ti ìlú ọdún kan. Ẹni ìlànà ṣe masters. Ẹ tún ní kí n padà sí skul. Kí n máa ṣe láyà. Ẹ wọ́n ní wọ́n ṣòṣèlú. Èmi kàn lé. Mo bọ́ bẹ̀ ńlẹ̀. Mo jẹ́ ẹlẹ́jọ́ dáa fún mi ọ̀. Wọ́n mọ̀ mí. Mo sì ń jẹ́ sọ̀nàrẹ́bù. Ṣé ìlẹ́dún mẹ́ta ṣẹ́ náà jẹ́ bàbá mi? Bẹ́ẹ̀ ṣe kúlẹ̀ ara yín lọ́la ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Ẹ má borí ọmọdé ẹ̀kú mi jẹ́ bàbá. Ìjẹ́ ìmọ̀ ti ní lọ́mọ̀. Bí parí pàṣẹ, bóyá lọ́dọ̀ ọmọlẹ̀. Kò ní mímì, pàṣẹ ti dọ̀ ọmọlẹ̀ ẹ̀fẹ̀ ní ìkan rí. Kò ní mímì, bí bá ti dọ̀ ọmọlẹ̀ ẹ̀fọ̀ ká jùbọ́lá. Kò ní mímì ẹ̀ o. Ẹ̀yin tẹ fẹ́ àmì Yéésù ìyẹn máa ṣe mí. Ẹ̀yin tẹ wá fẹ́ràn máa ṣe. Bẹ́ẹ̀ ló ṣe gbàdọ̀gbà lẹ́bẹ̀ẹ́ máa ṣe kú. Àbẹ̀yìn Yéésù pẹ̀ jọ̀wọ́. Ẹ máa wà fún ìwà ni wọn. Ẹ̀jẹ̀ Pàṣípà bá sínáàbù. Táyé lónìí dẹ̀ lámọ̀. Ẹ̀jẹ̀ Pàṣípà bá sínáàbù. Pàṣẹ lónìí dẹ̀ lámọ̀. Ẹ̀jẹ̀ Tàláyé lúwà. Àwọn fáńsì náà bàbá ní Yéésù ló náà fún wa o. Bí àṣàpá bàbá sílẹ̀ ṣe ṣe pàdé ní pé. Bí wọ́n lọ náà ó fún Pàṣẹ o. Inú mi á wọ́n tó. Bọ́lá làwọn máa alága àdúgbò náà. Bọ́lá táwọn ẹni sílẹ̀ èèyàn gbogbo wa. Ẹjọ́ ó ti tó báyìí. Ó ti tó báyìí. Iṣẹ́ tá a ṣe dàbí dé lọ́nà. Dàbí kọ́lé dàbí bímọ tó rà. Ẹjọ́ ọjọ́ ẹni máa bọ̀ wá sùn. Lómi àti Pasuma ló ti tó. Ìbàdàn àpòlá ọmọ ní Yéésù mú mi ẹnì kankan sí bẹ́ẹ̀. Wọ́n parí jà fún wa, ọmọ ṣe nílẹ̀, ọ̀gá mi ní Pasuma, ẹsẹ̀ àníwá. Àwọn tí Pasuma ló sọ pé ìlànà.